Ìjẹ̀bú alárẹ̀, Ìjẹ̀bú alárẹ̀, Adúnmádé ọmọ ère níwà, Ìjẹ̀bú alárẹ̀. Adédayọ̀ Adédayọ̀ lé ló bá wà ní òde, yàrá ló bá wà ní wọ kankan lé, gbéra ńlẹ̀ oníní sọjọ́bí rẹ̀ kórìjì ó pẹ́ láyé. Ayọ̀wò làbí tí ń sọjọ́bí lónìí mọ́ ń da gọ́jọ́gọ́jọ́. Ogún ọdún òsìkú àṣeyẹ tó ní tó bọ́ nílé ayé. Bórí ẹ bá wú bẹ́tẹ̀ bá ń jà o. Ẹ̀gbọ́n àbúrò gbogbo ọmọ lónìí kí ọ lónìí kí ọ ní òkú ọdún o. Adédayọ̀ o, aya Débísí Owólabí o, ọmọ Joseph Adénúgà ilé Lábóyè, ọmọ rẹ̀ Jìnnà Wúràọlá Adénúgà ìyá aládùúrà ni màmá rẹ̀. Apọ́nbẹ́ pọ́nrẹ́ àgùn káṣọ́ lò, aya rere lọ́dẹ̀ wọkọ̀, ìyá rere lọ́dẹ̀ wọmọ, abiyamọ tó tọ́ o. Àwọn ọmọ dúpẹ́ wọn dúpẹ́ pẹ́ òkun, wọn làwọn mọ rírì ìyóre, wọn nígi lẹ́yìn ọgbà wọn ní orí tòjó òun wọ́pọ̀ rẹ̀ èjìká tí ó já sóyè lọ́ra wọn. Àrídùnnú ló jẹ́ òwúrọ̀ ayé bíye, ọmọ ìyá ológi, ọmọ bàbá alágbẹ̀dẹ, ó ní fọdún eléyìí ṣàṣe mọ́. Adédayọ̀ mọ́ọ̀dá gọ́jọ́gọ́jọ́ ayé Owólabí o. Okú ọdún sì kúyè dùn, àṣẹ ìṣàmọ́dún bíbẹ̀ ló mọ bẹ̀rẹ̀ ọbẹ̀ níbẹ̀ ṣú àtẹlẹsẹ̀ àsìmọ́ bẹ̀ náà. Ó ní rántí ọjọ́ ní bùsẹ̀kùn ọdún eléyìí oníjà ṣe mọ́. Ìgbà rẹ̀ tètè ń dún nínú ayé, adániwáyé oníjó kan lílọ bí bọ́ọ̀rẹ́ oníbọ̀mù aráyé nínú. Bẹ́ẹ̀rí ẹ bá ń wò ó, bó tí ẹ bá ń jà o, Adédayọ̀ ẹ̀gbọ́n ní òkú ọdún o. Àwọn àbúrò wọn ní òkú àṣeyẹ tó ní tó bá nílé ayé, gbogbo ọmọ ní òkú ọdún. Ó ní tètè kú mo rojú ọ̀la lára rẹ̀. Gbogbo ẹbí ọ̀rẹ́ náà ní òkú àṣeyẹ, ilé rẹ̀ onídìílé onílé ẹbí rẹ̀ onídẹ̀bí ẹlẹ́bí. Ọkọ ọba àdá ọba kò ní sá ọ lẹ́sẹ̀ lọ́lẹ̀ Elédùmarè ìwọ ọba. Èèyàn tó bá ní ọmọ bọ̀ ló ní dé bá Adédayọ̀ o. Ilé onílé ọ̀nà onínàwó gbangba àtàwọn onígbà ó ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Atúnidò wá ní tán dá, alágbẹ̀dẹ ọ̀run ní tún ọ̀rọ̀. Ó sọdún ọdún nìyí. Adédayọ̀ ó yá ọ̀rọ̀ oníkanjú kúkó gbó bí olúgbógbó ti gbó, kó gbó bí olúgbógbó ti gbó. Kó wá gbó bí àwọn agbákangbà kan wọ́n gbó títí wọ́n fọmọ wúso nídìí ìwọ̀rùn, òun gbó títí òun dò kíní. Adédayọ̀ mọ̀ ń da gọ́jọ́gọ́jọ́. Aya wọn ní Kọ́lé Èkìtì tí ń sọjọ́bí lónìí o. Ọmọ Ìjẹ̀bú ńlá o, Ìjẹ̀bú nílé àwọn bàbá tó bí ọlọ́mọ, Ìjẹ̀bú nílé ìyá rẹ̀. Ìjẹ̀bú lọ́tì, Ìjẹ̀bú ọmọ ère níwà, ọmọ Àwùjalẹ̀, ọmọ arójòjò, ọmọ adélé tejiteji, ọmọ onígbò mádémádé, ọmọ onígbò máwọ̀máwọ̀, ọmọ onígbò rúrú àjòjò gbọ́dọ̀ wọbẹ̀, àjòjì kájòjì tó bá wọ́ gbòòrò yóò dẹni ẹ̀bọ̀ra ńlé bàbá tó bí ọlọ́mọ. Bó bá wù Jẹ̀bú àwìn rẹ̀ ní wíníwíní, bó bá wù Jẹ̀bú àwìn rẹ̀ ní wíníwíní, bó bá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ yóò kù sọ́dún Agẹmọ. Àfínjú Jẹ̀bú tí fọkọ rẹ̀ já pé iná, ó ní bóun bá ṣòwò bóun bá jèrè, òun á fowó òun mọ́kò òun jọba nírẹ̀mọ́. Ọmọ Àfínjú Jẹ̀bú o, Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ ère ní ìwọ ọmọ aládìẹ ògògò màgà, adìyẹ ìbálòpọ̀ mi lílé arókun aró radìyẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ o. Ọ̀yọ̀yọ̀ má ìyọ̀ mọ́ òun ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú ilé ò mọ̀ bẹ́ẹ̀ ṣe, pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe ò sí ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mo rẹ̀ yẹn ń roko, kí n tó roko ẹyẹ má ti fò lọ. Ọmọ mo nísùn lè wò lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ́ ní òmójú bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ arójòjòyè, ọmọ adélé tejiteji. Bó bá wù Jẹ̀bú àwìn rẹ̀ ní wíníwíní, bó bá wù Jẹ̀bú àwìn rẹ̀ ní wíníwíní, bó bá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ yóò kù sọ́dún Agẹmọ. Ìjẹ̀bú ti náwó kó òyìnbó tó dowó òyìnbó dowó pọ̀ sí owó dowó ẹrú owó dowó ọmọ. Náà fi ń pé òrìṣà jẹ́ǹdà bí onílé yìí. Kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, kúkúrú Jẹ̀bú owó, itọ́ Jẹ̀bú owó. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀ náà lówó lọ́wọ́ o. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ ère ní ìwọ ọmọdún ọmọ adún mọ́sù pẹ̀lú iyẹ̀gẹ̀, ọmọ aládìẹ ògògò màgà. Aya wọn ní Kọ́lé Èkìtì, Èkìtì kéde ọmọ olókè méjì ìtakọ̀tàbó lórí ara wọn. Ọ̀kan lẹ̀ níbẹ̀ níṣẹ́ lẹ́yìn pa ọ̀kan jẹ, ọ̀kan dín níbẹ̀ níṣẹ́ lẹ́yìn ra ọ̀kan sí. Ọmọ adélé tejiteji. Èkìtì kéde o, Èkìtì ò fẹ́ràn ká bí iyán bí iyán bá mọ ní tíntín fún wọn lẹ́kìtì jẹ. Adédayọ̀ ó kú ọdún sí kú àṣeyẹ tó ní tó bá nílé ayé, happy birthday to you o.